dariji. Ti o dariji mi. Ti o dariji mi. Oluwa mo yin o. Oluwa mo yin o. Fun anu ti awon mo mi rigba. Fun anu ti awon mo mi rigba. Oluwa mo gbe oga. Oluwa mo gbe oga. Fun ina mi mimo re. Fun ina mi mimo re. To yi aye mi ka. To yi aye mi ka. Mo dupe Oluwa. Mo dupe Oluwa. Ki o je ki ota le mi ba. O je ki ota le mi ba. Nje loni. Nje loni. Gbogbo asise mi. Gbogbo asise mi. Oluwa dariji mi. Oluwa dariji mi. Oluwa dariji mi. Oluwa dariji mi. Dariji mi nitori ai dariji awon ti o se mi. Dariji mi nitori ai dariji awon ti o se mi. Oluwa. Oluwa. Fun ahan mi mo pelu ina. Fun ahan mi mo pelu ina. Ororo lati se giri. Ororo lati se giri. Ororo agbara. Ororo agbara. Gbe mi wo loruko Jesu. Gbe mi wo loruko Jesu. Oluwa tu asiri okunkun. Oluwa tu asiri okunkun. Lori ojo ayo awon mo. Lori ojo ayo awon mo mi. Oluwa loni. Oluwa loni. Je ki anu ba mi rin ajo ose. Je ki anu ba mi rin ajo ose yi. Emi o ni bebe fun to nse temi. Emi o ni bebe fun o to nse temi. Emi o ni dake nibi to ye kin ti soro. Dake nibi to ye kin ti soro. Won ni yan mi je. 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 Lori ohun to je temi. Lori ohun to je temi. Won ni yan mi je. Won ni yan mi je. Lori ohun to je tawon. Lori ohun to je tawon mo mi. Emi yo dojuko idojuko. Emi yo dojuko idojuko mi. Emi o ni gba ki ipin mi bo si owo elomi. Emi o ni gba ki ipin mi bo si owo elomi ran. Emi yo bere fun ini mi o. Emi yo bere fun ini mi. Emi yo si gba gbogbo re pada. Emi yo si gba gbogbo re pada. Iwo emi tin so awon mo mi po pelu awon ti ko to. Iwo emi tin so awon mo mi po pelu awon ti ko to. Yaro loruko Jesu. Yaro loruko Jesu. Ojo anu. Ojo anu. Ojo anu. Ojo anu. Ro le mi lori. Ro le mi lori. Fo gbogbo ojo itiju danu ko laye mi. Fo gbogbo ojo itiju danu ko laye mi. Gbogbo aisan okunkun. Gbogbo aisan okunkun. To ngbowo lowo mi. To ngbowo lowo mi. Eje Jesu. Eje Jesu. Gbe mi loni. Gbe mi loni. Gbogbo ahan odi. Gbogbo ahan odi. To nsoro odi si mi. To nsoro odi si mi. Egbe danu. Egbe danu. Gbogbo ori ofe. Gbogbo ori ofe. Lati ma feran to npa mi lara. Ma fẹran ohun to npa mi lara. Gbogbo ori ofe. Gbogbo ori ofe. Lati korira ohun ti o n da mi laamu. Lati korira ohun to n da mi laamu. Ifami oroyan lati gbadua. Ifami oroyan lati gbadua. Ma bo lori mi. Ma bo lori mi. Agbara Olorun. Agbara Olorun. Ti n da ikolo eni pada. Ti n da ikolo eni pada. Ma bo lori mi. Ma bo lori mi. Ami. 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 O gbadua mi je yi fun gbogbo en to fe sami. Ikini re. Gbogbo idokowo satani ninu ile re o ya ko lani. Ami Jesu. Ekeji re gbogbo ijo okunkun to lomogi aje re to fe ja lule to fe fa lule ijo okunkun to lomogi aje re o ya ko gbe loro. Ami Jesu. Gbe loro. Gbe loro. Ami Jesu. Iketa re gbogbo majemu aimo. In the name of Jesus. To n yi ayan mebi re pada. In the name of Jesus. Iya ibo ba sami o ya ko tuka. Ami Jesu. Tuka. Ami. Gbogbo olugbesan eje. In the name of Jesus. Olugbesan eje. To n be ninu iran re. Jesus. Ninu ipile re ki won tuwo lara re. Ami Jesu. Ikarun re labe ila idajo. In the name of Jesus. Ti gbogbo oran re ti lakaka. Anu mu ogore koja. Ami Jesu. Gbogbo seran ko se eyan. Layika re. Ekeje re o iya ibo ba sami gbogbo seran ko se eyan layika re tin jesu ayo re ina pa. Ami Jesu. Ina pa. Ami. Ori gba mu. Ami. Se be fun wa. Ami. Jesu Oluwa wa. Ami. Adupe lowo Olorun fun awon majemu ti fi n ba wa lo. Adupe o fun majemu osu kesan yi. Majemu Abiezeri. Majemu itetiwaju nla. Asiri n tu fun wa losu yi o nipa ikore. Asiri n tu fun wa o nipa imupadabo. Asiri n tu fun wa nipa itoni. Gbogbo ohun ti Olorun yoo se fun ọ inu itoni ni n gbe. Gbogbo aye ta ba ti tọ okunkun aburi rẹ. Gbogbo ọkọ ofurufu ti o ba ti ni itoni ati moridele nira o. Gbogbo ẹni ti wọn ti gboju itoni lọwọ rẹ to si n gbọ mi lowurọ yi. Wọn ti gboju itoni lọwọ rẹ oni la ma da pada. Ami Jesu. Oni la ma da pada. Ami Jesu. Sọ pe Oluwa da oju itoni mi pada. Oluwa da oju itoni mi pada. O gbọ́n tí Nehemiah 4:11 sọ ni ó ní àwọn ọ̀tá wa wípé àní jẹ́ kí wọ́n rí nǹkan kan àní jẹ́ kí wọ́n gbọ́ nǹkan kan tá ó fi dé ọ̀dọ̀ wọn láti baṣẹ́ ọwọ́ wọn jẹ́ àti láti pa wọn lára. Sọ wípé òwúsúwúsú. Òwúsúwúsú. Òkùnkùn. Òkùnkùn. Tó bu ayé mi mọ́lẹ̀. Tó bu ayé mi mọ́lẹ̀. Ká kúrò. Ká kúrò. Pẹ̀lú iná Ọlọ́run. Pẹ̀lú iná Ọlọ́run. Òwúsúwúsú òkùnkùn. Òwúsúwúsú òkùnkùn. Tó bu ọjà ajé mi mọ́lẹ̀. Tó bu ọjà ajé mi mọ́lẹ̀. Tí ò jẹ́ kálà nú orí mi. Tí ò jẹ́ kálà nú orí mi. Kórì ìsọ̀ mi. Kórì ìsọ̀ mi. Ẹ ká kúrò. Ẹ ká kúrò. Pẹ̀lú iná mi mọ́. Pẹ̀lú iná mi mọ́. Òwúsúwúsú òkùnkùn. Òwúsúwúsú òkùnkùn. Tó bu àkọ́bí mi mọ́lẹ̀. Tí ò jẹ́ kórì ọkọ gidi. Tí ò jẹ́ kórì ọkọ gidi. Ká kúrò lórúkọ Jésù. Ká kúrò lórúkọ Jésù. Ọjọ́ ayọ̀ mi ti dé. Ọjọ́ ayọ̀ mi ti dé. Àmì. Àmì.
ye ma so agbegbe itoni mewa fun agbegbe mewa to nilo itoni to je pe ti lai si itoni ati koja nbe yo nira insi mo fi gbadura fun agbegbe oko re lati gba ikolo re pada onilo itoni ko si ikolo to se gba pada lai si itoni idari igbese to gbodo gbe lati gba pada tori wipe awon to gba nkan lowo re awon na gbe igbese won gbe igbese imi ife bo gba ngba ton fe gbodidi emi odidi omo ju ni ile susani won ni hamani o de lo run o lo ndi fa lojojumo fun odidi odun kan lati mo ojo to ye ko mu esa aye o ki dede gbe igbese ko si jafu ninu aye won ton fe se lodun kan oni won tin plan e la to ni that is why en to ku si bus stop lana anako lo ku o ti ku bi osu mefa seyin won ti pa ninu emi ifarahan leri beyan ba jeyan laye o gbodo ma wo agbegbe toni ninu 1 Samuel chapter 30 won so nipa Ziklag ni bi ti David to je bi pamo re ibi keru si re odidi ilu kan ni Ziklag be lawon me awon iyawo e awon me eru kunbe isura kunbe ni Ziklag sugbon loju ese won ni won lo je ogun kan ni ota gbe ikunle wole o gbo ota to fe gbe ikunle wole re o ri ko ti lo bi ise o fe gbe ikunle wole o ri po travel out o fe gbe ikunle wole ota to fe gbe ikunle wole re lati sa ologbe mi atara yo fe mi edi abi jesu ota to fe gbe ikunle lati po di omo lowo re yo fe mi edi abi jesu won ni gbogbo nkan ni won ko lo won ni gba David pada de Ziklag atawon omo ogun e won ni won be won ti won ko lo dun ni debi pe won ni won be si sunkun 1 Samuel 30 emi o David ko sunkun le sumo sunkun ni ojo tan wi won lo sunkun titi ko si fi agbara lati sunkun mo o sunkun pe ko si agbara lati sunkun mo sumo bi o ti tun sunkun lawon omo eyin e tun plan ati pa pe oga buruku to ku wa lo kon ni ton fi gbe ogbo mo mo sunkun mo oga yi e je laju won ti plan kan mi o won je be oga to ku wa lo re ti o je ka so o wa nsun ekun ranu bi ekun oran oro yi o mo sunkun mo iya yi won to fe se nkan mi o awon people yi buru o je laju ko ti o ni kan fun ni efodi efodi en won fi nbere toni o wa gbe efodi yen o wa bere oluwa checkin lepa se ma gba ogun ton ti ko lo pada e gbo ton oluwa so o ni lepa ni biba wa ba won ni gbigba wa gba pada David si bere ona lo and David inquire from the Lord o si bere ona lowo oluwa ni verse 8 oluwa sa gbogbo iko lo teyan ba ni laye teyan o gba pada gbogbo iko lo to gba pada itoni o si waju pe lo bayi ibi won ko si lo bayi ibi won gbe pamo si gbogbo en ta jo pade laaro ohun to sonu to mo bi obo si ma je mu itoni yo wa pada so pe wa pada ma je mu itoni tu asiri nla nipa ohun ti mo sonu ti mi o mo bi obo si ohun ti mo sonu si ana mi ake to bo si Jordani asiri oluwa wa jade kete kete to sonu mo mi lowo aga ogo to sonu mo mi lowo ogo omo to sonu mo mi lowo ma je mu itoni ewa jade e da pada lati aro yi ose yi gangan mo ma gba pada pariwo pe ohun to sonu mo mi lowo ti mi o mo bi obo si ma je mu itoni wa jade fun mi elo Psalm 29 laaro yi elo Psalm 29 owo nla kan fe wo aye re amen won pe ni owo adan kan pada obirin kan sami loke lohun won ni wi ohun ti won fi ogun yo lo lara re lorun loju orun oni la da pada gba ami gba ami gba ami duro ninu olohun o mo rin ku ninu olodumare o kin to luwa be sin yen ma ba baje o mo be o duro nu oluwa en to nbo ni pede o mo ri o sumo o fe gba kini e pada fun amen duro nu ma je mu o anu abogbe amen.